Ọlájídé ṣẹ̀rí Fàtúrẹ́ lóní o. Adéjọ́kẹ́ ọmọ oníyàwó mébí. Rélóní onílọ́jọ́ bí rẹ̀. Aya Nurudeen Oriyomi ọmọ Ligali o. Happy birthday to you. Ọlájọ́ bí ìwé mi tẹ́ o. Oya ẹtẹ̀lé mi ká lọ nílé ọlọ́jọ́ bí wa tò ní ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ bí sáyé ni mo fẹ́ máa polongo rẹ̀ fáráyé. Àjọkẹ́ ọmọ níyàwó mébí Ọlájídé Ṣẹ̀rífàtú wọlé lónìí. Àyìn August 25 lọ́dọọdún máa ni Aya Oríyọmi Ligali rèé ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́. Ọdọọdún ni sápé ń rúwé, ọdọọdún ni ó máa wà bí ẹwà. Ẹ wo Adéjọkẹ́ èèyàn ògògbó ọmọ kúlódòrè o. Èèyàn má sọ mọ́ Yínká Quadri Kúrọ́ mà tẹ́tẹ̀. Èèyàn ọba orin Saheed Òṣùpá o ní Rámáyé. Ọjọ́ òbí tó ń ṣe yìí o ní Mòṣì tọmọ tọkọ. Aráyé Abá Ọgbẹ́ gbá ọpẹ́ dandan. Mo fi kíkí sàùn tí ara wà. Kàbírú Aláyàn dé kí ọ fún tọjọ́ òbí àtàtà. Aya wọn ní wò pèrè o. Èmi fi ọlá bàbá ọkọ rẹ kí ọ Aláàjì S.B. Ligali. Èyí ọkọ rẹ náà ń kí ọ Ìyá Nurudeen àti Rámọ́tàláì àbúrò ọkọ rẹ ń kí ọ wípé wà á ṣọdún mọ́dún nínú ọlá ńlá rẹpẹtẹ. Ọlọ́jọ́ bí gbogbo tí ọ̀sà ṣọ̀ǹgbé tẹ̀dó òní dìbàjẹ́ láyéláyé nítorí àfá ìmọ́dọ́lá oníṣẹ́ ọ̀fíìsẹ̀ àti onílẹ́kí ọ̀f lẹ́kí ni mo ṣe fẹ́ máa bá ọ délé bàbá rẹ iléṣà ni mò ń rè. Ìjọṣàmórò ìjọṣàmórò ẹ̀yin lọmọ ògèdèǹgbẹ́ agbógunbòrò àdìkàkà lójú ogun. Tẹnibọlá ni yín òṣèré ni yín ọmọ olóbì ìforúṣe. Tẹnibọlá ni yín òṣèré ni yín ọmọ olóbì ìmẹrìndínlógún. Ìjọṣà àgbẹ̀ ni ọmọ olóbì tó pọ̀. Ọmọ olóbì ikan ọ̀wọ̀wọ̀ ti wọ̀. Ọmọ olóbì ikan ọ̀wọ̀wọ̀ ti wọ̀. Èyí tó fẹ́ tẹni àwọ̀ ọ̀sàpọ̀ ẹni. Èyí tó fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko amú jẹ. Ìran ìjọṣà orí dì ìṣáná. Ilé lẹ́rú ọwá ti múná oko ọmọ Odùá panadà. Ọmọ ọwá ọmọ ogun. Ọwájà ọ̀ká obìnrin gbẹdúgbẹdú. Ọwájà ọ̀ká obìnrin yẹgbà. Òṣèré ni yán ọmọ olóbì ìṣẹ̀fà. Òṣèré ni yán ọmọ olóbì ìṣèje. Òṣèré ni yán ọmọ olóbì ìṣẹ̀rìndínlógún. Òkè kéékèèké o. Pápá wọn lónìí ìgbàjọ. Èyíkéyìí tó orí lọ́jà òra wálé fún mi. Ìjàṣà kéékèèké bí ẹni bí ìlàlẹ̀ lọ́wọ́. Mo mọ bí wọ́n ṣe ń kí ìjàṣà tí wọ́n ń fún ni lóbì tó gbó. Mo mọ bí wọ́n ṣe ń kí ọmọ ẹ̀rọ ọwá tí ń fi kódó nani lẹ́nu. Àní mo mọ bí wọ́n ṣe ń kí ìjàṣà tí wọ́n ń fún ni lówó tó tówó. Ìjàṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Dúdú ni mo bá fọmọ fún. Ìgbà tínú bí dúdú tó ná ọmọ tí mo bí. Mo yá àgbà ọmọ tí mo bí lọ́wọ́ dúdú mo fún pupa. Ìran ìjàṣà ní sin tò lótò ló ẹrú bàbá wọn ní sin pẹ́pẹ́ yẹ. Ọmọ olókun àdó ọmọ olódó òdẹ. Ọlájídé Ṣẹ̀rífàtú o. Àní Oríyọmi Ligali ọkọ rẹ̀ rẹ̀ sọ wípé gbogbo August 25 ni Adéjọ́kẹ́ ọmọ níyàwó mébí ń ṣayẹyẹ ọjọ́ tí wọ́n bí. Ó ṣe mí o. Many many happy returns o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni. Ìjẹ̀bú water side lè dín gúgú ti wá. Ọmọ ìwò pé àjídẹ́ gan lèmi. Ìdòwú ọmọ ogun bàjẹ́.